Splendid Cartoon Yorùbá. Ọmọlókun, Ọlọ́run ni mo fi bẹ̀ ẹ́, má lọ sí ibi kankan o. Ìwọ náà gbọ́ gbogbo bí olè ṣe ń jà káàkiri àdúgbò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Jọ̀ọ́ dilé mú o, dilé mú dáadáa o. Ṣé o ti gbọ́? Mo ti gbọ́ màámi, má dilé mú. Jọ̀ọ́ dilé mú o, má lọ ibi kankan. Mo ti gbọ́ màámi, má dilé mú sẹ́, má worry. Oh my God, it's this coat. Ọmọlókun, èwo ló ń ṣe? Màámi ló ní kí n dilé mú torí àwọn olè. Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Dìímú dáadáa o. Ó ṣe. Ọmọ gan ni ó máa kú. Ẹ jọ̀ọ́, kí ló fẹ́ pátì bá ń ṣàgọ̀? Let's go. We spot somebody. I no time to check and that is why you have to hustle. You no get money, that girl no go pick your call. You show me love today, tomorrow I show you tomorrow. Tomorrow get better, you can't predict tomorrow. I don't dey hustle since the days of my dreaming. Mo gbé Ọmọlókun, kí ló ń ṣe ń bí? Màámi, ẹ̀yin lè ní kí n dilé mú, mo sì dilé mú. Àbí àárẹ̀ ń ṣe ọmọ yìí ni? Tí bá ní kó dilé mú, ṣé bíi ti báyìí ni? Màámi, kẹsì máa wò ó, mo ti jẹ kankan látàárọ̀, mo kàn dilé mú ni, kódà gan gbogbo ọwọ́ ló ń ro mí. Mo gbé Ọmọlókun ti kó bá mi. Owó àjọ, owó lówó. Ọmọlókun pa mí o, wọ́n ti jí mi lówó lọ. Màámi, mo dilé mú, mo dì mú gidi gan. Ẹ gbà mí, ṣé o mọ ẹ̀dà ọ̀rọ̀ ni? Tí bá ní kó dilé mú, kó mójútó ilé ni mò ń sọ. Ó wá lọ di ògiri mú, irú ọmọ wo rèé nítorí Ọlọ́run? Ọmọ rèé àbí promo copy? Splendid Cartoon Yorùbá. Àwàdà tí ò lẹ́lẹ́gbẹ́.